àdúgbò lọ́dọ̀ lọ́wọ́. ẹ jálẹ̀ mi. ó dọ̀la. ó dà ájọ ta o. àmì ọlọ́run. aláàánú gbà o. àmì. alájà àgbáyé ti dé o. alájà àgbáyé ti dé o. alájọ. Bàbá. dákun wá. ìwọ náà mọ tuntun kún mọ́ ẹkún tuntun báyìí máa jẹ́ kójú ó dùn yàn sọgbọ́. iye máa jẹ́ olóòdò kó lè dẹ́ má burú mọ́ o kẹ́lẹ́dà rẹ̀ má gbàbọ̀dé. a ti gé àtọ̀pẹ̀ ní wèrè tú aṣọ tí kò níyàwó rẹ̀ tọmọtọmọ àdúrà ti gbà ó wọ́n bá jẹ́ ń parọ́ fẹ́ obìnrin bí ọkùnrin ni ẹ. wọ́n rí sẹ́fíìsì tó bá ń jẹun màmá ṣẹ́kù lẹ́yìn gbé báyìí bí yóò bàdá ti ṣẹ́kù ayé òfò ló wà o èmi mi. mo fẹ́ gba àjọ mi lẹ́nu dákun. ṣé ẹ ti ń wọ́n ma lọ ẹ náà pé ìwọ ọkọ rẹ ti ń wọ́n ma lọ́dọ̀ rẹ. bàbá ẹ̀yin tún ti dé pẹ̀lú àwọn àwàdà yín nù. àwàdà rere. mo wá kalẹ̀ mi mo rí kó ti kú ọjọ́ mẹ́ta lórí àmọ́ tó ní kí wọ́n bẹ̀rẹ̀ sá. ó lọ bùkà dáadáa ọjọ́ mẹ́ta kọ́ ọjọ́ méje ló kù. ìwọ nìkan ló máa ń kọ́ gba àjọ ní gbogbo àgbáyé àbínú òbí ṣé kò yé mi ní o tájọ ò bá pè é àjọ lè fáwọn tó fẹ́ gbà. alájọ àgbáyé àbí kí wọ́n ti ń pè ẹ́ alájọ òfò alájọ ẹ̀jẹ̀ tó ń pè ẹ́ tó ń jẹ́ ṣé àjọ tó ń da. wọ́n ní kógókógó báyìí lóhun agogo dùgbẹ̀dùgbẹ̀ lóhun akérè àbámọ̀dá kan pàtì kò má ṣe àbátálágẹmọ́ bá dá òun lòdì ṣàkí ń gbà. tá bá pín oríire ní patí kò ní pọ̀ jù. a fún yín lówó yín ẹ jẹ́ kí n délé kí n padà wá. kò jọ. ẹ jẹ́ lọ́lé kí n padà yín wà fún yín lówó. wọn àbí ẹ kú wàá fún mi lówó tẹ. bàbá yẹn máa ń drug pẹ̀lú mi. mo ń dàgbé. Look, as you read so I blacked you but pọ́n tó bẹ́ẹ̀ ni mo ṣe dọ̀tí ẹ̀ tó. kálá. mo kú ọ yé. fẹ́ wo mi lè fẹ́ yẹn ọlọ́run á pèsè fún wa ọlọ́run á pèsè fún wa. ọlọ́run á pèsè ó lè fẹ́ mi. gbogbo lóhùn wá gbogbo dùgbẹ̀dùgbẹ̀ lóhùn wá kẹ̀kẹ́ tá a bá pọ̀ gbogbo àlà ìdí dáhùn gbogbo èyí tẹ́ ẹ ṣàjọ lọ́wọ́ mi nínú ìlú yìí gbogbo yìí ni mo pè lọ́wọ́.